Africa Content TV. How many of you need that? How many of you see the other I love me? Nítorí ẹgbẹ́ wa mo ṣe wá bí. Nítorí ọ̀gá wa mo ṣe wá bí. Nítorí ọ̀rẹ́ mi mo ṣe wá bí. Nítorí àwọn èèyàn mi, àìlè mi ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àkọ́kọ́, ìrànlọ́wọ́ tọmọ nígbàgbọ́, àìlè mi ní Ìbàdàn bí agbẹ́rúgbó lójoojúmọ́. Òkè màkó làwọn àyíyá ọmọ ní mo ò ṣe. Ibi òkè tá a fẹ́ ń tọrọ ta ti pọ̀ ń tẹ̀lú. Ìta bá sọ níbí, àìlè yẹn bá ṣe ìyẹn ti dá ṣe. Àwọn bẹ́ẹ̀ Ọlọ́run. Mo ní mo wá bí nítorí àwọn èèyàn mi. Mo wá torí ọ̀gá mi ọkàn bí aṣíwájú. Mo wá torí ọ̀rẹ́ mi tẹ̀sí mi. Tẹ̀sí mi ní ìfọ̀lá. Ìpàjọ́ ní bá fi wé ra o, araba ń bí. Ẹgbẹ́ ìwà ẹgbẹ́ òní ìbọ̀lẹ̀. Ẹ báwo méjì? Ẹlẹ́ni tó ń mú wá bí gbogbo pẹ̀lú ojú ìjúmọ́. Àkọ́bí olódò oúnjẹ. Ìbà àwọn bàbá bàbá tó ń bẹ níta ayẹ̀ mọ̀ kí. Gbogbo èyí àpẹẹpẹ ẹkú sùúrù. Ọ̀rọ̀ lórí ẹgbẹ́ ẹwà ṣàlàmbá. Wọ́n bá ń ṣọmọ lọ́kùn bẹ́ẹ̀, a ò ní sí gbọ́dọ̀ bá ẹ̀ láéláé. Àkànjì ọmọ Ajímọ̀bí ọmọ eré. Lójú ẹ̀ lẹ́yìn rẹ̀ ti ẹ̀ ló ṣe. Èèyàn tó bá mọ̀ ọ́n lò á mọ̀ pẹ́jú. Ajímọ̀bí mo dúpẹ́ lọ́rùn, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lọ́rùn. Sùúrù bò bá ti dọ̀rùn gbàgbọ́. Ìbá nígbà wa, làmọ́dé ṣùgbọ́n mi ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bàbá mi ní Ìbàdàn bí. Sùúrù bò bá ti dọ̀rùn àgbà ẹgbẹ́. Àwọn ìbáfẹ́ ẹ̀dá yóò rọrùn. Ìbá gbogbo ẹ̀yin bàbá bàbá ní ẹgbẹ́ wa. Ẹgbẹ́ mi pẹ̀lẹ́. Progressive lábáwá bí. Àwọn torí èèyàn tó pọ̀ jù, àwọn torí aṣíwájú. Aṣíwájú bá jẹ́ president. Àjọ téèyàn dá tí ó máa kọ́jọjọ́ pé èrè làkọ̀bí aṣíwájú. Ewé orí ìjìlájà. Ewé orí ìjìlájà o. Àlè ewé orí ìjìlájà. Gbogbo ẹni bá bínú ìwọ tó jọmọ ẹgbẹ́ tó sì ń bí tó ń wò wá lé. Àtọmọ ẹgbẹ́ tó ń bẹ ń bí. Fún ìdíkọ̀ àbí kejì, à ń bára wa ajá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ewé orí ìjìlájà. Ewé orí ìjìlájà o. Ewé orí ìjìlájà. Àtẹ̀gbẹ́ ẹ̀kọ́ ti rí kankan tí ò ní gbà kan. Ewé orí ìjìlájà o. Ẹni àbáṣẹ kò forí jìwà. Ewé orí ìjìlá. Ewé orí ìjìlájà. Torí aṣíwájú. Ewé orí ìjìlájà. Torí olódó rẹ. Torí àkọ́bí. Ẹni àbáṣẹ kò forí jìwà. Ìdíjúbi ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àyìndé mi láti Ìbàdàn bí. Kọjá lọ sílùú Ọ̀yọ́ ilé. Kọjá lọ sílùú Ògbómọ̀ṣọ́. Títí kọjá lọ tó òkè ògùn gbogbo ní Ìgbòkí. Gbogbo ìpínlẹ̀ tó ń jọyọ̀. Nílé lóko àtẹ̀yìn odi. Ẹ̀yin tẹ̀ ń wò wá nílé. Gbogbo yín la kí. Nǹkan yọ kan ṣoṣo ni ẹ mú dání látẹ̀rí ẹ máa kọ́ títí lọ́jọ́ òbí. Ewé orí ìjìlájà. Ewé orí ìjìlájà.
Ìjọba súnmọ́ àwọn wọlé oṣù òjì. Ẹni aláṣẹ kò forí jì wá. Ọ̀yọ́ sì bá dùn náà. Bàtàdé àdìsọ́yẹ̀ mi. Àsìkò bá wúlò ọmọgbọ́ ẹ̀rọ Ọ̀yọ́ sì máa dùn gbọ̀ngbọ̀nládé. Oríta bẹ̀ láwọn yìí. Aṣáájú ọ̀gá mi bá fi jọ lẹ́nu. Ìdàgbàsókè tó pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́. Aṣáájú ọ̀gá mi bá fi jọ lórí. Ìdùnnú ti dé òun èèyàn wa. Wọ́n ní láti àlejò Ajayi. Gbogbo akẹ́kọ̀ọ́ ní ilé ìwé. Wọ́n yí ìmú dání. Òbí tó ń bẹ lọ́wọ́ lórí ọmọ ìdè wá sí ìwà dúpẹ́. Ọ̀rọ̀ òwòsàn nílẹ̀ yìí ọmọ gbà láwọn ó ti di wọn fi bú. Ìyàwó jọwọ́ mọ̀ aláìdè aṣíwájú. Wọ́n bá jọ lórí Nàìjíríà àkọ́bí ayé. Bíjù, bàbá tó ń wọ́n náà ó ṣe dáadáa. Kótó ní ìpẹ̀lẹ̀ ara wa ní. Kótó ní ìpẹ̀lẹ̀ ara wa ní. Yíyá mo kí ẹ lọ́rùn. Sùnwòrán mo bá ti dọ̀rùn Adébáyọ̀. Gbogbo ìlú ọgbẹ́ wọn sọ mo kí. Bíjù, aṣáájú ọ̀gá mi láti jọ lórí. Ẹ má ṣe bá wọn jà o. Ẹ má ṣe bá wọn jà sẹ́ o. Aṣíwájú ṣe ti bàyọ̀ sọ̀rọ̀ fún mi. Adékúnlé Ràṣídì.
máa rọ kí o. ọ̀rọ̀ ìdìbò làwọn wá ní. ẹ̀yà lójú. àwọn èèyàn wa làwọn bá sọ̀rọ̀. òkè bàbá làwọn yìí. ibi ìlàgbẹ́ ń dì. ibi ìlàgbẹ́ ń dì. ibi tá a bá ti di ní òun là ń mú lọ sílé ìbò. àìyẹ́ wá sí ìwò ní dandan. lápọ̀rọ̀ náà wọ́n bá àìṣe lábírí.